kabiyesi mori ba foba koda ye o kabiyesi mori ba foba seda orun iba won titi me ki bebe o to mo nbe mo se balana ni o si mo wa nigba ti bebe o ba ni si mo kabiyesi oba to telele bi eni teni kabiyesi oba to tan somo bi eni ta sogba mu gba mu oju orun se gba mu nitori ta ni mo se wa ri ba lodo eledu mare yoba haro ya ines yo mama mi tinu adegbara nile okodide mama mi mebe o mama mi o ona na ya mo ni omo mo binu pe mo ba oloye mo pe yo loruko ruko na po balade sebi loruko loruko la pe joye loruko la po ba eledu mare yoba to da wa sile aye di erelu oodua of aye kingdom o di ara oni of yoruba la na ni mo ko bere fun ase isabodun oodua yo lo si mo se di rawo ni of yoruba land o mama mi tinu ade mo ba dupe lowo eledu mare yoba to da osaye opo lejo sodun to koja ti o si laye mo opo lejo sun lale ana won ti ku won ti lo akuku fi o wa bi dupe lowo eledu mare yoba ni ama ma ku adu eni o ase isamodun odun ayo lo si mo se o ni je gugu kehin yeran o ni wa kisa kehin aso igba e to ti wa dun yo olohun ni jo jasekun o ni binu le lo ba wa ni owo de o be iku le lo ba wa ni owo dede binu yara lo ba wa ni owo kokan le mama mi tinu ade wa mo gbo bi o se korikile awon baba to bi olomo omo laye lu omo laye lope o omo kale aja bi agba ni won korikile awon baba to bi olomo omo aja ye ohun eye lo erelu tinu ade tinu ola tinu ke o alaso funfun ni naa ni mo n ko bere fun ase isamodun odun ayo lo si mo se erelu oodua tinu ade kiki hun kiki akun ebeyin mo lomo onigba yun o eyin lomo onigba te okun ni won porikile awon baba to bi olomo erelu oodua o eni ko mo ẹni mọ ògo o adara nílé dára lóko erelu igbaru mọlẹ o kò sí erelu oodua o kò sóṣùgbò ni wọn poríkìlẹ àwọn bàbá tó bí ọlọmọ kò sóṣùgbò kò sérelu abiamọ o abọjá gbọrọ gbọrọ o àṣé ìṣàmọdún ọdún ayọ ló sì mọ sí i onírògbé sọnù bí o ṣe bí ọmọ ìgbà ẹ tó ti wà dùn yí ọlọ́run níjọ jásẹ́kù màmá mi tinú adé o bó o ṣe sọdún èyí tó wù ni ó ṣe tẹ̀mí tọmọtọmọ lọ́lá elédùn márùn ìyọba kọ́dá yé wọ́n ní báwọn kẹrin ẹni bí ẹni wọ́n ní báwọn kẹ́ni pàtàkì tó ṣe é mú yangàn láwùjọ olóríire mo ní mo jí lò ní mo sì fìlà forí adé kábíyèsí yòó àrólé oodua o honey of ilé-ìfẹ́ king náà ni mo kó bẹ̀rẹ̀ fún kábíyèsí mo yí ká ọ̀tún mo yí tó sì kádé ó pẹ́ lórí bàbá mi adéyẹyẹ ogun wùsì yòó mo ní mo ṣe kábíyèsí lọ́dọ̀ àwọn àjùní lọ ìbá pẹ́tẹ́ ọwọ́ ìbá pẹ́tẹ́ ẹsẹ̀ bàbá mi kádé ó pẹ́ lórí ẹni fọdún èyí ṣàṣe mọ ẹni parẹ́máyé ẹni rògbé sọnù bí o ṣe bí ọmọ his royal majesty o hakimu sayo williams akinlade
the Elu of Aye Kingdom na ni mo ko bere fun eni ro ngbe sonu bi o se bi omo won tun ni ba ki royal majesty o ade to ibodeji ofa kura na ni ase isa modun eni pare mai lola eledu mare yoba won tun ni ba won ki royal majesty ngaji bade olowo fowo lana ni ibanuja oni kan yin lola eledu mare yoba director general of urban heritage na ni mo ko bere fun e ma gbohun lenu mi eni pare maye di olota ofowo de ota ibanuja oni kan yin lola eledu mare yoba igbayin to ti wa ndun yin olowo ni joja seku won tun ni mbawo ki royal majesty baba tunde o gulaja o late is a modern dry let me say president governor of heritage forum na ni ni pare mai eni ro ngbe sonu bi o se bi omo won ni ma ba won ki my baby sister wura ola omo ogun leye o won lo ni kuku ojiji lola eledu mare yoba won ni wa ba won ka won ma won patapata wini yo wini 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 ma ba won ki yo buki yo mo ge kale o ni ro ngbe sonu bi o se bi omo eni pare maye igbayin to ti wa nu yo olohun ni joja sekun eni pare maye eni po ofo lorun beyan ba gbe ko doji yin oluwa eni o jin si o tun wa ni ba won kore awon dada stella folake o wiki yo won ni ba won ki o dada folake wiki won ni ba won se ope lepe le won ni kori je ko ope laye o ni pare maye lola eledu mare yoba won tun wa ni ba won ki desi yo adegoke nilu london won ni ki yin ni meje mejo eni ro ngbe sonu bi o se bi omo igbayin to ti wa dun yi olohun ni joja sekun be se sodun eyi to hu ni e se temi tomo tomo ododun ni saporu e o ododun la rorogbo ododun la rausa ododun la romo bi lori ate ojojo kan omo ni sowo kan ma le naja kokoko la otale mama mi tinu ade mi mebe o ase isa modun odun ayo lesi mo se lola eledu mare yoba koda ye odun oni de ko lodo ma modun e lodo yin modun te ninu afara ojo la sodun te nu apa ase isa modun kori je ke se temi tomo tomo lola eledu mare yoba koda ye mama mi tinu ade o happy birthday to you o